kàn wá ọba Elédùmarè ká lè máa kàyé ọjọ́ wa ká sì máa fọkàn wa sípa ọgbọ́n lórílẹ̀ alààyè. Olùtọ́jú Lady Evangelist Ruth Olokede, ẹ ṣé o. Kábíyèsí ọba Elédùmarè, ọba mi àjíkí, ọba mi àjíkẹ́ tó tún mú màmá wa Ruth Olokede rí ọjọ́ ìbí wọn lọ́jọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù kọkànlá. Ẹ̀yin lọmọ olókùn ẹṣin, ọmọ agbọ́tikúyọ̀, ọmọ agbésàsùn tọrọ fálágbe, ọmọ olókùn ọrọ̀, ọmọ ojú ń tiyán, ojú ń tàlé, ojú ń ta ọbẹ̀ nínú àwo tó ń gànràn nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọmọ wọn nílùú Ìlọ́ra, mo ní ẹ máa gbóhùn ẹnu mi. Wọ́n mọ kì í ní méje mẹ́jọ, wọ́n mọ kì í ní mẹ́sàn-án mẹ́wàá. Ìlọ́ra ìlọ́bẹ nílé yán o, Ìlọ́ra àfihàn jọbẹ̀, ibi iṣu tí ń gbé ń ta bàlàbàlà lójú olóko, tágbàdo wọn a sì máa yọ bọ̀ọ̀kùbọ̀ọ̀kù. Ọmọ ojú rábẹ́ sá, ẹ kú ọdún ẹ sì kú ìyèdùn. Àṣeyí ìṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́ ó sì mọ̀ ṣe. Abiyamọ lẹ jẹ́, ikú ò mà ní jà yín gbà lọ́wọ́ wa lágbára Elédùmarè. Gbogbo ọmọ tó tara yín jáde alálùbáríkà ọmọ ni. Àṣeyí ìṣàmọ́dún, bó bá dọdún orógbó, orógbó àgbó, bó bá dọdún obì, obì àyàn. Ọdún òní ká má ṣe rọ́mọ obì lórí àtẹ. Ẹ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́ kẹfẹ́ wú parí kẹfẹ́ rigi jobi. Àṣeyí ìṣàmọ́dún o. Happy birthday to you, Lady Evangelist Ruth Olokede. Kórí jẹ́ pẹ́ láyé o, kórí jẹ́ pẹ́ láyé.